Let me welcome you to the second part of our discussion, which we started last week. Mo kí ọ káàbọ̀ sí abala kejì ìjíròrò wa tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. My name is Moses Oluwasanjo Oladipo, the church pastor of Living Water Baptist Church, Malade in Ibadan. Let us pray. Our Father, we thank you for another opportunity again. Thank you for helping us. Thank you for taking control of our discussion. Thank you for leading our thoughts. Accept our thanks, Daddy, in the name of Jesus. We have come, we ask, O Lord, that you take control of this discussion, that this discussion will benefit our lives and our future in the name of Jesus. Thank you, Holy Spirit. For in Jesus' mighty name we pray. Amen. We started to look at 7 things to study and work on in the life of your partner. Nǹkan méje tó yẹ kí o ṣàkíyèsí kó o sì ṣiṣẹ́ lé lórí nínú ayé ẹnìkejì rẹ. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ti wò ó kí ni àwọn ohun kan tí ó yẹ kí ẹni tó fẹ́ ṣiṣẹ́ yìí kó mọ̀. For you to work on your partner, what are those things that you need to know? For you to work on your partner, what are those things you need to know? And the first one is you need to be patient. Ẹni tí ó ṣàkíyèsí àwọn nǹkan wọ̀nyí yóò jẹ́ ẹni tó ní sùúrù. Ẹni tí ó ṣiṣẹ́ lé àwọn nǹkan wọ̀nyí lórí yóò jẹ́ ẹni tó ní sùúrù. That's the first thing that we mentioned last week. And I told you that you need to try your best. O nílò láti ṣe gbogbo agbára rẹ láti ṣàkíyèsí àwọn nǹkan wọ̀nyí kó o dẹ̀ ṣiṣẹ́ lé wọn lórí. Ìdí tó fi ń ṣiṣẹ́ lé wọn lórí òun ni láti sọ ẹni yẹn di ohun tí o fẹ́ gan. Torí ẹni tó o fẹ́ tó wù ọ́, irú èèyàn tó wù ọ́, ẹni yẹn lè má wù ọ̀dọ̀ rẹ. Your taste that you like may not like you. That is the fact. But somebody may like you who may not be your taste. Somebody may want you and you may not want that person because of some certain things. Ẹnìkan lè fẹ́ràn ẹ tí ó máa tẹ̀lé ọ, tí ó máa ṣe wàhálà lórí ẹ, ìwọ dẹ̀ lè má fẹ́ nìyẹn nítorí àwọn nǹkan kọ̀ọ̀kan. O ní láti bẹ̀rẹ̀ sí ṣàkíyèsí ẹni yẹn kó dẹ̀ ṣiṣẹ́ lé àwọn nǹkan tí o bá rí nínú ayé rẹ̀ kó ṣiṣẹ́ lé wọn lórí. Fún ọjọ́ ọ̀la yín kó bá lè ní ayọ̀. Mo gbàdúrà pé ọjọ́ ọ̀la ayọ̀ òní yóò jẹ́ tiyín. Ohun àkọ́kọ́ tá a sì sọ náà ni pé ó ní sùúrù tó bá fẹ́ ṣàkíyèsí tó ṣiṣẹ́ lé lórí. Kìí ṣe tó ṣàkíyèsí tó máa halẹ̀. Number 2, ó ní ìrẹ̀lẹ̀. You will humble yourself. If you can't humble yourself, you will not be able to study those things and you will not be able to work on them. You may want to say you are unique. O lè fẹ́ sọ pé kò séèyàn bí ẹ. Bó o ṣe rí yẹn, o náà ní the best. Bẹ́ẹ̀ ni ẹni tí o fẹ́ tàbí ẹni kejì rẹ ó lè ní àwọn kankan tó ń retí látọ̀dọ̀ rẹ. Nǹkan kẹta, you need to be focused. O ní láti ní àfojúsùn. O ní láti mọ̀ pé ẹni tó bá ní àfojúsùn o ní máa achieve tó ní lọ́kàn. Kókókó là sí ìran fàdítì. When you have something in mind and you are focused, you are going to get there. And that's my belief, that when you have something in mind, when you are focused, you are going to get there. Then number 3, you must determine to achieve the set goal. It will take your determination to get to where you are going. It will take your determination to achieve that particular thing that you have in mind. Ìpinnu rẹ ṣe pàtàkì láti lè dé ibi tó fẹ́ dé, láti lè ní àǹfààní láti ní ayọ̀ tó wù ọ́ lọ́kàn. And the next one is you must understand the composition of human's heart. O gbọ́dọ̀ ní àòye bí ọkàn èèyàn ṣe rí, ọkàn èèyàn jìn. Kó o tó lè study èèyàn, kó o tó lè mọ̀ tán,
yóò pè fún pé kó ní sùúrù dáadáa. Then the last one is you must forget your taste and your ego for great achievement. You must forget your taste, you must forget your ego for your achievement. Níbi ọdún díẹ̀ sẹ́yìn rẹ̀ nìkan béèrè yìí lọ́wọ́ mi pé rẹ́fẹ̀ ẹ máa ń sọ pé ká má ní taste tí a bá ń fẹ́ ní ẹni tí yóò fi wá lọ́kàn balẹ̀. Are you saying I will not have taste? I have my taste. That's true. But that in this area you have to forget your taste. You have to work on those things that you see and make them your taste. Study the following thing I'm about to discuss with you in the life of your partner and work on them. Number one, that you have to look at in this second part is you must study the interest of your partner. You must study the interest of your partner. What are those things that interest your partner? Kí ni àwọn nǹkan yẹn tó máa ń wu ẹnìkejì rẹ? Which movie? Which food? What type of game? Àwọn irú sinimá wo ló fẹ́ràn? Irú ayò wo ló máa fẹ́ ta? Irú oúnjẹ wo ló fẹ́? So o ní láti mọ̀ kí ni interest ẹ̀ nínú àwọn nǹkan tí mo dárúkọ ẹ̀. Oúnjẹ wo ló fẹ́ràn gan? Ìdí tó fi gbọ́dọ̀ mọ̀ ni pé tó o bá mọ oúnjẹ tí ẹnìkejì rẹ fẹ́ràn ó ṣeéṣe kó o má mọ oúnjẹ yẹn sè. Tó o bá mọ̀ wàá ṣiṣẹ́ lé lórí láti kọ́ bí wọ́n ṣe ń ṣe oúnjẹ yẹn. Ẹlòmíràn fẹ́ràn ráìsì àtẹ̀wà alásèpọ̀ tí wọ́n tó fi ata lé lórí ní ìmọ̀bọ́yọ́ gbọ́ ráìsì àtẹ̀wà jọ̀lọ́ọ̀fù ráìsì àtẹ̀wà rí. Àwọn kan fẹ́ràn ẹ̀. Ìwọ ò dẹ̀ fẹ́ràn ẹ̀, ìwọ etí ẹ jẹ gan. Ìtẹ́nìkejì ẹ̀ dẹ̀ fẹ́ nìyẹn, interest ẹ̀ nìyẹn, ó ṣiṣẹ́ lé lórí ni. Torí tó fẹ́ràn yẹn ó lè jẹ́ kí ó lè bẹ̀rẹ̀ sí fún ọ níṣòro lọ́la nígbà tó bá ṣe oúnjẹ lẹ̀ tó ní sóúnjẹ náà lélẹ̀ bí ó bá ti jẹ́ ráìsì àtẹ̀wà kì í sóúnjẹ lọ́dọ̀ tiẹ̀. So tó bá jọ́kùnrin ni oúnjẹ tí ó máa pọ̀ lé yín ráìsì àtẹ̀wà ni. Tó bá jẹ́ obìnrin ni ohun tí ó máa dìmáàdì fún jù ráìsì àtẹ̀wà ni. Taste ẹ̀ nìyẹn. Kí ni àwọn movies tó máa interest ẹ̀ tí o ò bá ṣiṣẹ́ lé lórí kó o mọ̀ ó lè dìjà nígbà bá ń wo fíìmù lọ́wọ́. Bóyá wọ́n fẹ́ràn African Magic, òun fẹ́ràn bí tí ó ti wo Yorùbá àbí anywhere, ó lè dá wàhálà lẹ̀. Ó lè jẹ́ cartoon lòun fẹ́ máa ń wò ní wọ́n bá l'African Magic nígbà tí bọ̀dá fẹ́ wo cartoon, làǹtí ó bá ní cartoon nígbà tí bọ̀dá fẹ́ wo African Magic. You must know the interest of your partner and work on those interests. Àwọn nǹkan tó ní interest nínú o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní interest nínú àwọn nǹkan yẹn ìgbà tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí nìyẹn. Ọkọ ẹ láìkí bọ́ọ̀lù Chelsea ni tàbí èwo Arsenal ni ó yẹ kó o lè bẹ̀rẹ̀ sí ìwọ náà o lè create interest nínú bọ́ọ̀lù yẹn. Mi ò pẹ́ kó o di kó o sọ bọ́ọ̀lù di idol no, ṣùgbọ́n ìwọ náà lè ní interest. By the time tó bá fẹ́ bá sọ̀rọ̀ tó ṣe pàtàkì tí o rí wípé ó ń wo bọ́ọ̀lù lọ́wọ́ ó ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò lè ta, ọ̀rọ̀ yẹn ò lè wọ̀ létí. Study his interest. Study her interest. Nígbà tí ọ̀rọ̀ bá fi yẹ kó wá interest yẹn o lè gbàbẹ̀ wọlé. Who are those people in his or her life that matters to him or her? Àwọn èèyàn wo ló ṣe pàtàkì sí tó ṣàkíyèsí? Àwọn èèyàn wo ló fún ní respect tó fún ní regard tó ga? Ó gbọ́dọ̀ mọ̀ wọ́n. Ọ̀rọ̀ míì á máa ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya téèyàn yanjú ẹ̀ tì. Àwọn èèyàn wọ̀nyẹn tí ìyàwó ẹ bá fún ní regard tí wọ́n bá pè lẹ́ẹ̀kan á ṣe yẹsà lẹ́ẹ̀mẹ́ta. Ẹlòmíì pásítọ̀ ẹni, ẹlòmíì mọ̀mọ́ ẹni, ẹlòmíì bàbá ẹni, ẹlòmíì ọ̀rẹ́ ẹ̀ kan pàtàkì ni. O ní láti mọ àwọn ènìyàn wọ̀nyẹn fún ọjọ́ iwájú nígbà tí ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tó o fẹ́ kí wọ́n tó o bá sọ tí o bá gbọ́ kó má bàa dìjà kó má bàa di tí ẹ wà á mọ yanra yín lódìlé lórí ẹni tó ní interest nínú yẹn lè yanjú ẹ̀. And then after studying your partner's interest, then you work hard to put your interest in those areas of his or her interest.
ẹni tó fẹ́ràn yẹn ìwọ náà fẹ́ràn rẹ̀. Ìgbà míì a máa ní ìṣòro ẹni tí ẹnìkejì rẹ̀ fẹ́ràn ìníwọ́ kórìíra. Ẹni tó fẹ́ràn ìníwọ́ kórìíra wàhálà nìyẹn o. Number 2, study what people say about your partner or what they say to him in your presence. What are those things that people say about your partner? What are those things they say to him in your presence or to her? Nígbà tẹ́ visit grandma, kí ni grandma sọ? The first day tó mú ẹ débẹ̀ bí grandma ṣe rí ọ̀nà ni làwọn à ń bá bí à ń bọ̀ máa já pẹ̀lẹ́ bó o ní ẹ kú ọjọ́ mẹ́ta mo ti gbúrò ẹ tó pẹ̀lẹ́ jókòó grandma dàmọ̀ dáadáa grandma mọ̀ bó ṣe jókòó tí wọn náà jókòó ni grandma bá ní èrí àǹtí ìrí lóní sista Cecilia ni Cecilia ọmọléwo ní ọlọ́ni ọmọ bíbá ẹni ní ọ̀kàrí bó ló ṣe á jẹun àǹtí tí mo fẹ́ fẹ́ náà pé Ọlọ́run ṣeun Àlàó ọwọ́ àdọ̀wọ́ rẹ̀ báyìí o gbogbo nǹkan káàfin máa bínú o. You have to study, you have to understand that. Màmá yẹn ti sọ nǹkan kan. So how do you be able to study what people say about him or her? Then that means you must be sensitive when you visit his or her people together. You must be sensitive. Then you must be attentive when you are with them or in the company of his or her people. Nígbà tó wà, o gbọ́dọ̀ wà sensitive nígbà tó ẹjọ́ visit. Then nígbà tó o tún wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, o gbọ́dọ̀ wà attentive. Kò yẹ kó o má fi fóònù ṣeré. Kí ló dé tó ń fi fóònù ṣe é sìn nígbà tó ẹjọ́ wà lọ́dọ̀ grandma, ẹjọ́ wà lọ́dọ̀ bàbá àti màmá ẹ̀, fóònù ló wá bísí pẹ̀lú ló sáà ń play game, gbogbo tí wọ́n ń sọ kò wọnú ọkẹ́ rárá o. Ọ̀rẹ́ ẹ̀ kan bó ṣe introduce ẹnìyẹn ní wow you are beautiful thank God ọ̀rẹ́ eléyìí ìdánwò ẹ̀ o. Ó yẹ kó understand pé ìwọ kọ́ ni number 1 ni wọ́n sọ yẹn àbí òyì ọ ni ìwọ kọ́ ni number 1 ni wọ́n sọ yẹn. Ó dẹ̀ lè jáǹtì náà ni wọ́n sọ ń pa ẹ̀ pé tó Kíkẹ́ Àlàó tó brother Àlàó tó mú wáyé ó yẹ kó ọmọ wípé òwò bójú wọn ṣe gentle wọnú ọmọ rọra ṣe o ẹni ọlọkọ̀ rọra ṣe nìyẹn o. Nígbà tó wá ti ń gbọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan nípa rẹ̀ ní tí wọ́n sọ nípa rẹ̀ iṣẹ́ tó yẹ kó o ṣe ni pé you ask him or her question about what people say. What grandma said, what's the meaning? What grandma said, what daddy said. Ntí daddy sọ, wọ́n daddy ló ń jàre. Daddy máa ń wò pé mo máa ń bínú. Yóò ti yọ bá. Then pay attention to your partner's answer. Nígbà tó ń dá ọ lóhùn yẹn, bóyá àǹtí tàbí bọ̀dá ní sùúrù kó gbọ́n tó ń sọ. Farabalẹ̀. Then say something about it. Gbàyànjú, my brother, my sister. Ní tí wọ́n sọ ẹ̀yà ajá kéèsì. Ó túmọ̀ sí pé ẹ máa ń bínú nìyẹn. Ó túmọ̀ sí wípé bọ́yé mi ni number 7 tẹ̀ ti mú lọ lé nìyẹn. Tó o bá pay attention sí ó léwu. Number 3 níbi tí màá ti dánu dúró. Study your partner's emotion. Báwo ló ṣe máa ń react sí issue? These are what you need to study. Àwọn issue wo ló máa ń react negatively sí? Àwọn issue wo ló máa ń react positively sí? You must study this particular part very well because it has to do with you. Tí o bá study emotion rẹ̀, nígbà tó bá wà down, o ò ní mọ̀. Nígbà tí inú ẹ̀ bá dùn, o ò ní mọ̀. Don't forget the first one, study his or her interest. The second one, study what people say about him. The third one, study his or her emotion. Study his or her emotion. I pray the Lord hold you. The Lord will uphold you and grant you grace to be happy and grant you grace to live in enjoyment. And Moses Oluwasanjo Oladipo. Next week, part 3 will come to your view. The Lord bless you.